torí pé bí tó bá ti rí òun là ń bọ́ ọmọkùnrin ṣé o mọ̀ pé jagunjagun lèmi èmi ikú tí máa ń pààyàn tí kò sẹ́yìn kankan tó lè béèrè tí bá pààyàn tán mo Jogunle Àbíkẹ́ ni o ọ̀yá mi. Àbíkẹ́ dùn ẹ̀ máa gbọ́ nǹkan tó ń sọ ṣé Àbíkẹ́ ẹ̀ dùn ẹ̀ bí gẹ́gẹ́ bí tèmi tí mo jẹ́ gbọ́n ẹ̀ ọmọ ìyá ẹ̀ ni mo jẹ́ ẹgbẹ́ ẹ̀ ni mo jẹ́ sórí kò sẹ́ni tó lè kún ẹkùn yàtọ̀ fún èmi tí mo wà ń bíbà kó tó di kó wà ru anybody èmi ni wà á kọ́kọ́ rò. ẹ̀gbọ́n ẹ̀yin tẹ̀yìn ẹ ti ṣẹ́gun àmọ́ ọmọ ìyá mo ti lọ lóòótọ́ àkúṣọ ọmọ ìyá àkúṣọ ọmọ bàbá àmọ́ ó dùn mí. ẹ má bẹ̀rù àṣẹ mọ̀ wípé orí ṣe mọ̀ pé tí èsì bá kọjá àwọn dànù ni. mo mọ̀ kóbìnrin bí ọkùnrin ni wọ́n dẹ páńpẹ́ wọ́n láwọn fẹ́ fi mẹ́ja wọ́n mú ìkèrè wọ́n sọ pé àwọn fẹ́ fi mú àmọ̀tẹ́kùn ọjọ́ tí kìnìún tó bá dẹ́bu jọgọjọgọjọ tí ló ti jù á mí títì ọkùnrin mẹ́ta ni mi o sórí ibi tó ti pa àwọn tó kù máa pa wọ́n. má sọ bẹ̀dẹ̀ rú àbúrò mi. ẹ̀gbọ́n mi. Àbíkẹ́. Farikẹ́lẹ̀ má lọ má àmọ́ ojú ti yẹ làpàrọ̀ òfin rí náà ojú ti yẹ làpàrọ̀ òfin rí náà bó ṣe lọ yìí ṣọ́ra o má gbé tàríkẹ́ sọ́kàn o sórí wọ́n sọ pé ọmọ ìyá méjì ò kí ń réwélé kò ń ṣe bí títí wa ọmọ ìyá méjì là wa àmọ́ ẹni tó bá wá ẹni tó bá tún ganu wá láì mọ̀ bọ́n ṣe ń ganu kó bẹ́ẹ̀ àríkẹ́ má lọ má lọ má lọ. tí kò bá ń dún àwọn ènìyàn bọ̀ kò ní fọrùn rárá èmi kú tí mo bá ń pààyàn tí mi ò ń bẹ̀rẹ̀ wọ́ apààyàn má gbowó ni mí tí bá ti pààyàn tán mo ní gbowó rárá.